and take your place. Come and take your place, O Lord. Come and take your place, O Lord. In our midst, come and take your place. In our lives, come and take your place. My hope is built on nothing less than Jesus' blood and righteousness. I dare not trust the sweetest thing, but only lean on Jesus' name. On Christ the solid rock I stand, all other ground is sinking sand. On Christ the solid rock I stand, all other ground is sinking sand. Praise the Lord. Praise the Lord. I welcome you, my viewers, once again to this platform. You're welcome, mommy and daddy. You're welcome, brothers, and you're welcome, sisters. Today, we are going to be discussing and we'll be praying on this very important topic. And then it is titled, Humble Yourselves. Humble yourselves. Because we understand that to be humble is very, very, very important for everyone. No matter our status, no matter our condition, no matter our place, no matter our role in the society, we have to remain humble. We have to always remain humble. It is very, very, very important to be humble. And that is why we are going to be assessing these scriptures. And the first scripture, it shall be taken from the book of Proverbs, chapter 13, verses 13. Proverbs chapter 13, verses 13. I want us to look at that first. So, àkọlé ohun tá a máa sọ̀rọ̀ lé lórí lénìí tá a dẹ̀ máa gbàdúrà lé lórí òun ni wípé kí a máa tẹríba. So, àti tẹríba ó ṣe pàtàkì, ó ṣe kókó fún gbogbo ẹ̀dá, àtọmọdé, àtàgbàlagbà, àtolówó, àti tálíkà, àtalágbára, àtòṣèlú, àti gbogbo wa pátápátá. Kí a ní ìtẹríba ó ṣe kókó. Nítorí náà a máa wo ohun tí Bíbélì sọ fún wa nípa ìtẹríba. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ a máa wo a máa lọ sínú ìwé òwe chapter 13 orí kẹtàlá and verse 13 ẹsẹ̀ kẹtàlá, orí kẹtàlá ẹsẹ̀ kẹtàlá, ìwé òwe orí kẹtàlá ẹsẹ̀ kẹtàlá. Kí ló wí fún wa? What does it say in English? Lákọ̀ọ́kọ́ lóyìnbó. It says, whoso despiseth the word shall be destroyed, but he that feareth the commandment shall be rewarded. Whoso despiseth the word shall be destroyed, but he that feareth the commandment shall be rewarded. Kí ló sọ ní Yorùbá? Ó ní ẹnìkan tí ó bá gan ọ̀rọ̀ náà ni a ó parun, ṣùgbọ́n ẹni tí ó bẹ̀rù òfin náà ni a ó san padà fún. Ó ní pẹ́jẹ́ tún ka lẹ́ẹ̀kan sí, ó ní ẹnìkan tí ó bá gan ọ̀rọ̀ náà ni a ó parun, ṣùgbọ́n ẹni tí ó bẹ̀rù òfin náà ni a ó san padà fún. So what is this scripture trying to tell us? It's saying to us that whosoever despiseth the word, whosoever it is that maybe has been nurtured by the word, has been raised by the word, has been guided by the word, and has gotten to a point in life and now began to feel that he is beyond the word, but he alone wants to be the one to direct people, and he wants them to obey his own word, his or her own word. He wants them to do whatever he or she says. He's not ready to listen to any other person. He's not ready to take advice. He's not ready to take counsel. He's already an eater of knowledge. He believes that he alone knows best. Such a person, the Bible says that he or she shall be destroyed. Because why? He has despised the word. Now such a people fall into different categories.
We have some, they are master degrees holder, PhD, they are professors, they are even doctors, etc., etc. We have lawyers, we have the judges, we have the police, let's say the most senior rank in the police and the most senior rank in the armies, etc., etc. Even we have the students, those that are very brilliant at their academics. Now, if you happen to fall in this category, I want you to understand what the Bible is really saying concerning what you are doing. Because why? Nobody is perfect. Nobody is perfect. There is going to be somebody that this message is directing to. There is going to be somebody that this message is directing to. Now, this message is not to spite anybody, but we are meant to be ourselves keeper. Whatsoever way we are gifted, we are all laborers in the kingdom of God. I'm a pastor by profession. I'm a pastor. Now, my own role is to teach the word and to support in prayers. Why God answered prayer, according to the book of Acts, when Apostle Paul said that I planted, I sowed the seed, but Apollos water. It is God that maketh the plant to grow. It is God that maketh the plant to grow. So therefore, we all have our roles to play in the society. Now, in whatever position that you occupy, in whatever status that you carry, you should understand that you are playing a role in the society, and in order to play that role very well, you need to hear the word of God. You need to take counsel. You need to take instruction. You need the word of God. Even as a pastor, we have many pastors and even reverends, etc., etc., that feels that they've known enough of the word of God. So whenever they hear somebody lower to them or somebody from any other denomination preaching the word of God, they are not ready to listen. They are not ready to listen. They are just seated and relaxed, believing that they only knows the right word to say. They only has the right answer. They've forgotten that God use anybody. God can use anybody for anyone. No matter how small the person may be, God can be using him to give you the right answers to that problem that you have been long expecting a solution for. So this is what the Bible scripture is making us to understand. I'll read it again once again in English. It says, who so despiseth the word shall be destroyed. So are you despising the word? For you not to be destroyed, you need to rethink. You need to change your mind. You need to have another thought concerning what you are doing. You need to turn a new leaf so that you will not be destroyed. The God that we serve is not a man that should lie, not a son of man that will repent. He wouldn't say it and come back tomorrow and say, I did not mean what I said. Okay, this is what I mean because of who you are. He regards no man. He is regardless of nobody. Now, it says, but he that feareth the commandment shall be rewarded. So if you fear the commandment by obeying the word of God, by taking to instruction, taking to counsel, by listening to others, then you'll be rewarded. You'll be rewarded. The reward that obedient children get, you will surely be rewarded. And our God is the Father of all fathers. So no matter how big you might be, no matter how great you might be, no matter how successful you might be, you might have become, I'm telling you today that our God is bigger than you. Our God is bigger than you. So therefore, he can always reward you. He can always reward you. Anybody that says he does not really need any reward from God, the person would be saying that he does not need life, he does not need hope, he does not need tomorrow. So in order for you to see tomorrow, in order for you to have life in abundance, eternal life, in order for you to have more growth in life, some more success, you need God, you need instructions, you need the word of God, you need counsel. So do not despise the word of God. In Yoruba, ní èdè Yorùbá, ó ní ẹnìkan tí ó bá gan ọ̀rọ̀ náà ni a ó parun, ṣùgbọ́n ẹni tí ó bẹ̀rù òfin náà ni a ó san padà fún. Kí ni ọ̀rọ̀ yìí ń sọ fún wa? Nǹkan tó ń sọ ni wípé kí a má ṣe gan ọ̀rọ̀ Ọlọ́run, kí a má ṣe lérò nínú ọkàn wa wípé a ti ju gbogbo ọgbọ́n tó kù lọ, pé àwa la mọ̀ jù, wípé kò sẹ́ni tó lè bá wa sòótọ́ mọ́, kò sẹ́ni tó lè bá wa wí mọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ ọ̀kan fún wa wípé ìwọ̀n ọmọ kékeré gan, ọmọ kékeré
tó ti ń sọ a tó ti ń sọ b, Ọlọ́run lè lò, Ọlọ́run lè gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ fún wa láti tún ayé wa ṣe. Ọlọ́run lè gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ fún wa láti yí ìgbé ayé wa padà. Ọlọ́run lè gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ fún wa láti darí ìgbésẹ̀ wa lọ síbi ire ayọ̀ wa. Nítorí náà kí a má ṣe Bíbélì náà sọ fún wa pé kí a má ṣe gan ọ̀rọ̀ náà, ká má bàa di ẹni ìparun, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo sọ, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọ̀rọ̀ Ọlọ́run sì rèé, ẹ̀dẹ́ ni. Tọ́lọ́run bá ti sọ ọ̀rọ̀ ẹ̀, kò ṣeé kó padà, kò ṣeé yí padà. Ọlọ́run kì í ṣe ọmọ ènìyàn tó máa padà sọ pé mi ì tún sọ bẹ́ẹ̀ mọ́, mi ì mọ̀ pé ó máa kàn ẹ́, ṣùgbọ́n torí ó ti kàn ẹ́ báyìí ńsìnyí, ó yá jẹ́ ká wá ìbátúnṣe máa ṣàtúnṣe sí i. Irọ́, Ọlọ́run ò gbé ẹnìkan ga ju ẹnìkan lọ. Nǹkan tọ́lọ́run máa ṣe náà ló máa ṣe. Nǹkan tó bá ti sọ bẹ́ẹ̀ ló rí. So nípa ìdí èyí, kí a má bàa di ẹni ìparun, ẹ má ṣe jẹ́ ká gan ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ tí a bá ń gbọ́ nínú Bíbélì tí à ń kà fún wa, gbogbo ọ̀rọ̀ tí àwọn olùṣọ́ bá ń sọ fún wa, gbogbo ìtọ́ni, gbogbo àmọ̀ràn, ká máa make sure pé gbogbo ẹ̀ là ń yálò, ká máa make sure pé gbogbo ẹ̀ là ń tẹ̀lé fínífíní. Nítorí pé kí ni, a ò fẹ́ gan ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run náà kẹ̀dẹ̀ rèé, kí ló sọ tá bá ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀? Ó ní ṣùgbọ́n ẹni tí ó bá bẹ̀rù òfin náà ni a ó san padà, òun yóò san wá padà. So ẹni tó bá fẹ́ kí Ọlọ́run san òun ní gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀, kó fẹ́ kí Ọlọ́run san òun lẹ́san, ìwọ tó ń ṣe làálàá, ó ń ṣe kòókòó, ó ń gbìyànjú ní gbogbo ọ̀nà, ó fẹ́ jẹ́ èèyàn, ó fẹ́ ga ju bó ṣe wà lọ, ó fẹ́ níyì, ó fẹ́ lókìkí, ó fẹ́ di ẹni pàtàkì, ó ń gbìyànjú gidigidi gan. Ṣùgbọ́n kí ni àṣírí àti ṣoríire, àṣírí àti lọ síwájú, àṣírí àti ní àníkún oore? Òun ni wípé kí a má ṣe gan ọ̀rọ̀ Ọlọ́run, kó ba lè san wá padà. Torí òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹni tí ó bẹ̀rù òfin náà ni a ó san padà. Ó ṣetán láti san wá padà tí a bá ṣetán láti máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀, tá bá ṣetán láti máa gbọ́ràn sí òfin rẹ̀, tá bá ṣetán láti máa tẹ̀lé àmọ̀ràn rẹ̀. Òun ṣetán láti san wá padà. Kò dẹ̀ sí ẹnikẹ́ni náà tó tóbi títí láyé yìí, àbí tó lágbára títí, àbí tó jẹ́ èèyàn títí tó wá náà ju Olúwa lọ. Torí Olúwa ni ẹlẹ́dàá, òun ni bàbá àwọn bàbá, òun ni ọba tó tóbi jùlọ. Lẹ́yìn rẹ̀ kò tún sẹ́lòmíràn. Nítorí ìdí èyí, ká máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ká sì máa tẹ̀lé òfin rẹ̀ kí ó ba lè máa san wá. Praise the Lord. Now, ẹsẹ̀ Bíbélì ta tún fẹ́ kà tó tún kàn báyìí ni pé, kí a tó wọlé sínú àdúrà ní ráńpẹ́, ẹsẹ̀ Bíbélì náà ni wípé a máa lọ sí ìwé Pétérù. The book of 1 Peter is the next scripture we are going to be assessing before we enter into our short prayers. Now, the book of 1 Peter chapter 5 and 6. The book of 1 Peter chapter 5 and 6. Ìwé Pétérù orí karùn-ún, ẹsẹ̀ karùn-ún àti ìkẹfà. Ìwé Bíbélì Pétérù kìíní orí karùn-ún, ẹsẹ̀ karùn-ún àti ìkẹfà. Kí ló sọ? Ẹ jẹ́ ká kọ́kọ́ kà ní èdè Òyìnbó. Let's read it in English first. Now, what does it say? It says, likewise, ye younger, submit yourselves unto the elder. Ye, all of you, be subject one to another, and be clothed with humility. For God resisteth the proud, and giveth grace to the humble. Now, what does that verse tells us? In the book of 1 Peter chapter 5, verse 5 and 6, now we just read verse 5, it's trying to tell us that ye younger, submit yourselves to the elders. It says, ye younger, submit yourselves unto the elders. So what does it mean by younger here? It does not mean your immediate younger brother. It does not mean those that are younger than you in age. Although it can translate that, we can say those that are younger to us should submit themselves unto us, while we also submit ourselves unto those that we are younger to. Those that are elder to us, we submit ourselves unto them. So what am I trying to say? What I'm trying to say here is that even those that have made it before you, even those
that have succeeded before you, even those that have graduated before you, even those that have been in that office that you are today before you, even those that have experienced those things you are experiencing today before you. The Bible is making us to understand that we should submit to them. We should submit to them. They are our elders. They are our elders. We should submit to them. If you search our minds, we understand that in every level and every status, every position, every office, there has always been somebody there before us. There has always been somebody there before. Not even somebody, there have been some people there before us. What does the Bible tell us? It says we should submit unto them. We should submit unto them. In the place of achievement, in success, some people have made it before you got there. So therefore you submit. Continue to submit unto them. I'm not asking you to ridicule yourself. I'm not asking you to bow down unto any man. But what I'm trying to tell you in the long run is that the Bible itself has instructed us, which is the word of God, according to what we read in the book of Proverbs chapter 13 verse 13. We should obey the word of God. We should obey the word of God. Now, what is it saying? It says we should, in the book of 1 Peter chapter 5 verse 5, it tells us that we should submit unto our elders. So therefore, in order for things to go on well with us, in order for us to maintain that status, in order to maintain that level, in order to climb higher, in order to be much more successful, in order to become greater than we are presently, we need to submit ourselves unto the elders. We need to submit ourselves unto the elders. Because when you do that, let me tell you one secret. They will open up to you. They will tell you where they fell. They will tell you where they went wrong. They will tell you how they climbed higher. They will tell you how they eventually passed through that thing you are passing through right now, and it did not sink them. They really came out of it, and that's why you can still see them today. They will give you those secrets, and those words are very, very important. Remember, the book of Proverbs chapter 13 verse 13 says we should not despise the word. We should not despise the word. So therefore, if you do not despise the counsels of the elders, you do not despise what they have to tell you, if you do not think that you are an item of knowledge, that you know better than everybody, you do not think that you are there in the place that you are today because you have what it takes. If you understand that you started from somewhere and it has been some people that God has been using to teach you, to instruct you, and to guide you, it has still been the same word. So if you do not still despise the word of the elders and you submit yourselves unto the elders, so therefore they will guide you with the word, and the word would cause you to be promoted, will cause you to be lifted, will cause you to be much more successful and rewarded. So verse 6 is saying, humble yourselves therefore under the mighty hand of God, that he may exalt you in due time. You see what I said? You need to humble yourselves under the mighty hand of the Almighty God. You humble yourselves under the mighty hand of the Almighty God. So that what? So that he may exalt you in due time. He may exalt you in due time. Do you want to be exalted in due time? Per time. Every month, every year, every day. Do you want to be exalted? Do you want to get those blessings that you desire? Do you want to get those rewards that you desire? Do you want your expectations to be met? Therefore, you need to humble yourselves. Humble yourselves under the mighty hand of God. Under the mighty hand of God. So if you are truly humbled yourselves under the mighty hand of God, these are the things that you take note of. The elders that God has instructed you to submit yourselves unto, you will submit yourselves unto them. Whenever the word of God is being spoken, you will not believe that you are above every knowledge, that you are above everybody. Then you pay attention, you humble yourself under the mighty hand of God, and you will listen, to obey, to follow the word and the instructions of God. So therefore, when I want to refer back to 1 Peter chapter 5 verse 5, in the concluding aspect, it said in the middle, he said, yea, all of you be subject unto one another, be subject one to another, and be clothed with humility. Which means even the elders is still talking to us, is still talking to the elders, is still telling us
that as elders you should always submit yourselves unto those that are younger to you. You should submit yourselves unto those that are younger to you. Do not assume that because you are elderly, that means that the younger one cannot advise you. Do not assume that because you are elderly, God cannot use the younger ones to correct you. Do not assume that because you are elderly, that there's nothing you need from the younger ones, that they themselves are the ones that need you. They are the ones that should be chasing after you. But let me tell you, God can use anyone for anybody, no matter your status, no matter how great you are, no matter how elderly you are. It could be a little child that will tell you that do not go on that journey. Why? Because there is evil on the way. And if you do not listen to the word, if you despise the word, you will surely get that evil on the way. But if you listen to the word, you obey the word, that instruction you keep, and you do not travel, you realize that you are saving yourself of that danger. You are saving yourself from that danger. You will then see another day and you have other opportunities to travel. So therefore, it is very important as elderly, we submit unto one another, ourselves. We should submit ourselves one to another, and be clothed with humility. We will not be like, because I'm elderly, when the younger one is trying to correct me on something, or God is using him for me, then I feel like I'm elderly. I cannot humble myself for him. No. We should not get it wrong. We should still be humble. As unto the Almighty God, we should be humble. Because why? The God in him is what? Is the one that we are relating with, is the one we are dealing with. So we need to humble ourselves one to another. And for God resisted the proud, which is the concluding part of verse 5. For God resisted the proud and giveth grace to the humble. God so much resists the proud. The Lord cannot bear the presence of a proud person. If you are still proud and you feel, nobody can talk to you, who is this person to be telling me this? Who is this person to be saying these words to me? Who is this person to be commanding me? Who is this person to be controlling me? Do you know who I am? Do you know where I've been? If not for so condition, do you know who you are talking to? In fact, that the word of God is making us to understand that the Lord resisted the proud. Such a thing is a proud attitude. Is a characteristics of a proud person. So we need to caution and change and make a change, because God giveth grace to the humble. In order for us to find grace and find abundant grace, we need to do what? We need to be humble. Now in Yoruba, ní èdè Yorùbá, ó ní ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 5 àti 6. Orí 5 bẹ̀rẹ̀ báyìí pé ó ní bẹ́ẹ̀ pẹ̀lú ẹ̀yin ìpẹ̀rẹ̀ ẹ tẹríba fún àwọn àgbà. Àní gbogbo yín ẹ máa tẹríba fún ara yín, kí ẹ sì fi ìrẹ̀lẹ̀ wọ ara yín ní aṣọ. Ó ní nítorí Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga, ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Nǹkan tí ẹsẹ̀ Bíbélì ń sọ fún wa ni pé ó ní àwa ìpẹ̀rẹ̀ kí a máa tẹríba fún àwọn àgbà. Àwa ìpẹ̀rẹ̀ ká máa tẹríba fún àwọn àgbà. Ó ní ìdí tí ó fi sọ̀rọ̀ yìí ni pé ṣẹ́rí ọ̀rọ̀ èdè Yorùbá kan bí òwe àbáṣàmọ̀ ló sọ pé ẹnu àgbà ni obì tí ń gbó, ẹnu àgbà ni obì tí ń gbó. Ohun tágbà rí lórí ìjókòó tó ń wò, tọ́mọ kékeré bá gun orí igi, kó gun orí igi kó tún pọ́n igi yẹn léra wọn bí ẹ̀mẹwàá, kò ní rí. Ohun tágbà dẹ̀ fi ń ṣe àgbà kò lè yí ọmọdé, gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló fi ju ọmọdé lọ. Ó tún sọ báyìí pé ó ní ọmọdé lè láṣọ bí àgbà o, ṣùgbọ́n kí ni, kò lè lákìísà bí àgbà. So kí ni mò ń gbìyànjú àti sọ, òun ni wípé ká má ṣe sọ pé àwa new school, ká má ṣe sọ pé àwa jet age, ká má ṣe sọ pé àwa computer age, àwa gangan la mọ̀, ẹ̀yin ò dá nǹkan mọ̀, ilé alámọ̀ lẹ́yìn gbé, àwa ń tiwa mansion là ń gbé, ẹ̀yin kí lẹ́yìn dá mọ̀, àwa ní packaging, àwa ní new system. Ká má ṣe sọ bẹ́ẹ̀, nítorí pé kí ni, ṣe rí ọgbọ́n àwọn àgbà
tá bá fi ṣe ọgbọ́n ó máa ń jẹ́ ká gbọ́n sí ni, ó máa ń jẹ́ kí a ní òye, ó dẹ̀ ń jẹ́ ká máa dàgbà sí i. So Ọlọ́run wá tí wọ́n á jẹ́ kó yé wa pé àní gbogbo yín ẹ máa tẹríba fún ara yín, kí ẹ sì fi ìrẹ̀lẹ̀ wọ ara yín ní aṣọ. Kí ló ń gbìyànjú àti sọ bí? Ẹsẹ̀ Bíbélì ń sọ fún wa pé àtàgbà àtọmọdé ká máa ṣe kí ni? Ká máa tẹríba fún ara wa, ká máa tẹríba fún ara wa. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà míì á ní torí pé ó jẹ́ ọmọdé, á ní ọmọ kékeré ní jàre, kò sọ̀rọ̀ lẹ́nu ẹ̀, ọmọdé ní jàre, jẹ́ ká rẹ́ jẹ, ọmọdé ní jàre, kí ló dámọ̀? Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Ẹsẹ̀ Bíbélì ó ní pé kí ni? Ó ní kí a máa tẹríba fún ara wa. Ṣé rí àwọn ọmọdé yẹn, ó lè kéré o, ṣùgbọ́n ó lè jù nínú. Ọmọ kékeré tẹ̀ ń rí yẹn, tẹ rò pé ọmọ kékeré ni torí pé ṣojú yín ló ṣe bí, ṣojú yín ló ṣe ń dàgbà. Ṣé rí ọmọ kékeré yẹn lójú yín lẹ fi rò pé ẹ ti mọ̀ tán, ṣùgbọ́n kí ni? Inú jìn. Ẹ ò tí ì mọ ohun tí Ọlọ́run tó ń gbénu ọmọ kékeré yẹn, ẹ ò tí ì mọ irú ọgbọ́n tó ń bẹ ní agbárí rẹ̀, ẹ tí ì mọ irú àwọn kọ̀ọ̀kan tó ti bá ṣe, tó ti là lójú, ẹ tí ì mọ nǹkan tí òun gan lè ṣe, tó lè gbéṣe láyé rẹ̀, ohun tó ti ṣe lẹ ti mọ̀, ẹ tí ì mọ ọjọ́ ọ̀la rẹ̀. So ọmọ kékeré tẹ̀ ń rí yẹn, tẹ́ ò bá tẹríba fún, mi ò ní pé kẹ́ máa pé lórí pé ẹ fẹ́ jẹran kẹ́ máa pé màálù ń bọ̀ dá o, ẹ má ṣì mí gbọ́ ẹ̀yin àgbà. Ṣùgbọ́n ohun tí mò ń gbìyànjú àti sọ ni wípé ọmọ kékeré tẹ́ rí yẹn, tẹ́ bá tẹríba fún, tó bá di ọjọ́ ọ̀la, ohun gangan ni Ọlọ́run lè lò fún yín láti dé ibi tí tó kàn fún yín láti dé láyé yín. Ọmọ kékeré tẹ́ rí yẹn, Ọlọ́run lè lò láti kópa kan ní ayé yín tó jẹ́ pé in fact ẹ wò gbogbo àwọn ọ̀rẹ́ yín gan tó jágbàlagbà, wọ́n lè má lè ṣe ohun tí ọmọ kékeré yẹn máa ṣe ní ilé ayé yín. Kódà ọmọ kékeré, ọmọ bíntín, ó lè sọ fún yín pé bàbá ẹ má rìnrìn àjò yẹn, màmá ẹ má rìnrìn àjò yẹn, ewu wà lọ́nà. Ṣùgbọ́n tẹ́ bá ní kí ló ń ṣọmọ yìí, ta ló ráyè gbogbo rántí, my friend lọ jókòó síbí kan jàre. Tẹ́ wá lọ sí ìrìn àjò náà, tí ewu bá ṣẹlẹ̀ lọ́nà, ẹ máa rántí pé ọmọ kékeré yẹn dẹ̀ sọ fún yín o. Ìyẹn ni wípé kò sí ẹni tí Ọlọ́run lè lò fún ẹ̀dá láyé yìí, àti àgbà àti ọmọdé, gbogbo wa lọ́lọ́run lò. Bẹ́ẹ̀ ni tẹ́ bá lọ sí ìlú Ifẹ̀, wọ́n máa ń sọ nǹkan, wọ́n máa ní tọmọdé tàgbà la dálé ọgbọ́n fún, àtọmọdé àtàgbàlagbà la dálé ọgbọ́n fún. Ìyẹn túmọ̀ sí pé kí ni? Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilé Ifẹ̀. Ṣùgbọ́n tó torí di èyí, ẹ jẹ́ ká máa tẹríba fún ara wa. Ní èdè òyìnbó ní respect is reciprocal. Tó bá tẹríba fún mi, èmi náà ò tẹríba fún ẹ. Ẹ̀yin ọmọdé, ẹ má dúró ká àgbàlagbà tẹríba fún yín kẹ́ tó tẹríba o. Ẹ máa tẹríba fún àgbà lóòrèkóòrè. Ṣùgbọ́n ẹ̀yin àgbà ẹ mọ̀ pé tọmọdé bá ti tẹríba fún yín, mi ò ní kẹ́ tẹríyín bàbá yìí o, ṣùgbọ́n nínú ọkàn yín pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn kẹ́ máa tẹríba padà fún ọmọdé. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó wá ní kí ẹ sì fi ìrẹ̀lẹ̀ wọ ara yín ní aṣọ, ká fi ìrẹ̀lẹ̀ wọ ara wa ní aṣọ. Ṣùgbọ́n ó ní nítorí Ọlọ́run kọ ojú ìjà sí àwọn agbéraga. Ẹnikẹ́ni tó bá gbéraga láyé yìí, tó bá ní bákan ni tòun ṣe jẹ́, tó ní kò sẹ́ni tó tún tó òun láyé yìí, tó ní pé kò sẹ́ni bí òun, pé òun nìkan ni, òun ni gbogbo wọn wò, òun ni gbogbo wọn fẹ́ rí, òun ni gbogbo wọn fẹ́ gbọ́, òun nìkan náà ni àfòun nìkan ṣáá, láìsí òun kò sẹ́lòmíràn. Agbéraga ni ẹni bẹ́ẹ̀. Ṣé irú ẹni bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ Ọlọ́run máa ń kọjú ìjà sí. Mo dẹ̀ lérò pé kò sẹ́ni kankan nínú wa tó fẹ́ rí ìjà Ọlọ́run, tó fẹ́ rí ìjà Ọlọ́run. Ẹni tó bá fẹ́ rí ìjà Ọlọ́run, ó fẹ́ tọ́ ikú wò nìyẹn. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ ní ìyà ní ìpẹ̀kun, ó máa ṣe kí ni? Ó máa wà nínú ìfẹ́ Olúwa. So ẹni tó bá fẹ́ wà nínú ìfẹ́ Olúwa, ó láti gbọ́ nǹkan tí Ọlọ́run sọ, gẹ́gẹ́ bí a ṣe kà ní ìwé Òwe orí 13 ẹsẹ̀ 13, wípé kí ni? Kí a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká máa gbọ́ ọ̀rọ̀, ká má ṣe tàpá sọ̀rọ̀ Ọlọ́run, ká má ṣe tàpá sọ̀rọ̀ rẹ̀. So ó wá sọ fún wa pé ṣùgbọ́n ó ń fi oore ọ̀fẹ́ fún àwọn onírẹ̀lẹ̀. Ẹnikẹ́ni tó bá ti ní ìrẹ̀lẹ̀, ó máa rí oore ọ̀fẹ́ gbà. Tẹ́ bá fẹ́ máa rí oore ọ̀fẹ́ gbà ní ọ̀tún lọ́tún, ní rẹpẹtẹ, ẹ máa ní ìrẹ̀lẹ̀, ẹ máa ní ìrẹ̀lẹ̀, ẹ máa ní ìrẹ̀lẹ̀, àtàgbà àtọmọdé, ẹ máa ní ìrẹ̀lẹ̀, ẹ máa ní ìrẹ̀lẹ̀.
ẹsẹ̀ kẹfà ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ kẹfà la fẹ́ kà báyìí. Mọ̀ pátí ẹsẹ̀ 5 tẹ́lẹ̀, ẹsẹ̀ 5 la ṣe kà tán yìí, ẹsẹ̀ kẹfà la fẹ́ kà báyìí. Ó ní nítorí náà ẹ rẹ ara yín sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run kí òun kó lè gbé yín ga ní àkókò. Nǹkan tó ń sọ ni pé ká máa rẹ ara wa sílẹ̀, àtọmọdé àtàgbà. Ká má nítorí àti lówó lọ́wọ́ àfẹ́ tẹríba fágbà, àfẹ́ tẹríba fára wa, àfẹ́ tẹríba fáwọn ọmọdé. Ká má ní pé torí pa ti dàgbà a lè tẹríba fẹ́ni kankan. Nítorí ìdí èyí, gbogbo àwọn pásítọ̀ wa, àwọn olùṣọ́ wa, àwọn tí Ọlọ́run ti darí láti tọ́ wa sọ́nà nínú ẹ̀mí àti even ní ara, àwọn tọ́lọ́run tó fẹ́ máa lò fún wa tó jẹ́ bí ọmọdé sí wa, a lè máa wò wọ́n pé torí ọjọ́ ọmọdé àfẹ́ tẹríba. Nítorí ìdí èyí, kí ló sọ? Ẹsẹ̀ Bíbélì náà sọ pé kí ni? Ká máa rẹ ara wa sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run. Tá bá ti rẹ ara wa sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run, a rí wípé Ọlọ́run á ṣí wa ní ojú. A rí pé àwọn tí a fẹ́ tẹríba fún yìí gẹ́gẹ́ bí àgbà, àwọn lọ́lọ́run fẹ́ lò fún wa, àwọn lọ́lọ́run fẹ́ lò fún wa, àwọn gangan. A lè máa sọ pé ẹni báyìí ni mi fẹ́ kọ́ Ọlọ́run lò fún mi o, ṣùgbọ́n ohun tó wu Olúwa ló máa ṣe. Àwọn lọ́lọ́run fẹ́ lò fún wa. So ká máa tẹríba lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run kí òun kó lè gbé yín ga ní àkókò. Tẹ́ bá fẹ́ máa rí ìgbéga ní àkókò, àtọmọdé àtàgbà, tẹ́ bá fẹ́ máa rí ìgbéga, gbogbo ohun tẹ́ fẹ́ k'Ọlọ́run máa ṣe fún yín, gbogbo ọ̀nà tẹ́ ń gbà k'Ọlọ́run máa là fún yín, gbogbo èrò tẹ́ ń rò kẹ́ máa ní ọgbọ́n àti ìmọ̀ àti òye láti tọ ọ̀nà náà. Gbogbo òkè tẹ́ fẹ́ gùn kí ọ̀nà àbáyọ lè máa wà, kẹ́ lè máa gòkè, kẹ́ lè máa náṣeyọrí sí láyé. Tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ Bíbélì náà ó sọ fún wa wípé kí Ọlọ́run kó lè máa gbé wa ga ní àkókò, kí ni ká ṣe? Ká máa rẹ ara wa sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run. Ẹni tó bá ti rẹ ara rẹ̀ sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run, gbogbo nǹkan tá ti ń sọ láti àárọ̀, gbogbo ẹ̀ ló máa mú ṣe, gbogbo ẹ̀ ló máa gbọ́, gbogbo ẹ̀ ló máa tẹ̀lé. Ìjẹ́ ìdí èyí, mo fẹ́ pa Bíbélì mi dé, a fẹ́ wọlé sínú àdúrà ní ráńpẹ́. Mo wá gbàdúrà báyìí síwájú pé gbogbo ọ̀rọ̀ tá ti gbọ́ bó ṣe ń gba etí ọ̀tún wọlé kó má ṣe gba tòsì jáde. Ká má ṣe kórìíra ọ̀rọ̀ náà ní orúkọ Jésù. And we are about entering into the prayer. As we are going to pray, first of all, I pray to God that as we hear the word of God, that the word should manifest in our lives in the name of Jesus. As the word is entering through the right ear, may it not go out through the left ear in Jesus' name. May we not despise the word that is coming forth unto us. All that we have heard so far in this evening service, I pray that God Almighty should allow it to enter into our hearts and manifest in our lives in the mighty name of Jesus, in the precious name of Jesus. So now, first of all, in English, lákọ̀ọ́kọ́ ní èdè òyìnbó, we are going to be praying to God. Oh Lord, teach me your word and let me understand. Oh Lord, teach me your word and let me understand. Oh Lord, teach me your word and let me understand. Open your mouth and pray now. Father, in the name of Jesus, Ancient of Days, King of Glory. Oh, the fear of God is the beginning of wisdom. I fear you to obey your word, to follow your teachings. Oh Lord, I pray this moment that you continue to teach me your word so that I will understand. Continue to teach me your word and let me understand in the name of Jesus. In the mighty name of Jesus. Oh Lord, as your word comes forth unto me, oh Lord, help me to understand. Help me to be teachable. In the name of Jesus. Help me to be teachable. In the mighty name of Jesus. For in Jesus' name, our Lord, we pray. In the mighty name of Jesus, we pray. Ní Yorùbá, ẹ jẹ́ ká gbà ládùúrà pé Olúwa máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Olúwa máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ kí o sì fi òye fún mi. Olúwa máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ kí o sì fi òye fún mi. Nígbà yìí ẹ jẹ́ ká lanu ká gbàdúrà. Olúwa ní orúkọ Jésù, Bàbá ní orúkọ Jésù, Ọlọ́run alágbára ńlá. Olúwa, ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Olúwa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, mo bẹ̀rù rẹ gidigidi gan láti máa gbọ́ ọ̀rọ̀ rẹ. Olúwa, máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ
máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, kó sì máa fún mi ní ọgbọ́n, kó máa fún mi ní òye ní orúkọ Jésù, ní orúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù. Gbogbo ohun tó ju ọgbọ́n orí mi lọ, Olúwa, gbogbo ohun tó ju ọjọ́ orí mi lọ, Olúwa, gbogbo ohun tó ju agbára mi lọ, Olúwa, máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, Olúwa, máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, kó sì máa fún mi ní òye, Olúwa, kí n lè dàgbà nínú ẹ̀mí, Olúwa, kí n lè ní agbára lórúkọ Jésù, torí pé kí ni agbára ní ọ̀rọ̀ rẹ, Olúwa, kí n lè ní agbára ní orúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, kí n lè ní òye láti borí gbogbo ohun tó jù mí lọ, tó ju ọjọ́ orí mi lọ, tó ju ọgbọ́n orí mi lọ, ní orúkọ Jésù. Olúwa, kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, bàbá, kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, Olúwa, kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, Jésù Kristi Olúwa wa, àmín. A máa tún padà sí èdè òyìnbó, àdúrà kejì tá fẹ́ gbà. The second prayer point, we are going to first of all pray in English language. Now it says, God, I don't want to be ungrateful. Help me to be humble. Oh Lord, I don't want to be ungrateful. Help me to be humble. Oh Lord, I don't want to be ungrateful. Help me to be humble. Nísìnyí a máa gbàládùra. Let us pray. Nísìnyí a máa gbàládùra. Olúwa, mi ò fẹ́ jẹ́ abáramúre jẹ. Mi ò fẹ́ jẹ́ abáramúre jẹ. Ràn mí lọ́wọ́ láti ní ìtẹríba. Olúwa, mi ò fẹ́ jẹ́ abáramúre jẹ. Ràn mí lọ́wọ́ láti ní ìtẹríba. Open your mouth and pray. Lánàá tó gbàdúrà. In the name of Jesus. In the name of Jesus. In the mighty name of Jesus. Olúwa, mi ò fẹ́ jẹ́ abáramúre jẹ. Ràn mí lọ́wọ́ láti tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Olúwa, mi ò fẹ́ jẹ́ abáramúre jẹ. Ràn mí lọ́wọ́ kó fún mi ní ẹ̀mí ìtẹríba. Ràn mí lọ́wọ́ kó fún mi ní ẹ̀mí ìtẹríba. Ràn mí lọ́wọ́ kó fún mi ní ẹ̀mí ìtẹríba. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ ní ọjọ́ òní, Olúwa, ràn mí lọ́wọ́. Ẹ̀mí ìtẹríba, Olúwa, fi fún mi. Ẹ̀mí ìtẹríba, Olúwa, fi fún mi. Ẹ̀mí tó mú ní tẹríba, Olúwa, fi fún mi. Mi ò fẹ́ jẹ́ abáramúre jẹ. Ẹni tí ò bá ti tẹríba, kò sí nǹkan tó lè ṣe fún, kò sí oore tó lè ṣe fún láyé yìí. Kò lè mọ̀, torí pé tó bá dọjọ́ ọ̀la, ó máa lérò pé agbára òun ló débẹ̀, ọgbọ́n orí òun ló débẹ̀, ìmọ̀ òun lòun fi ṣe. Olúwa, nítorí díẹ̀ yìí, fún mi ní ẹ̀mí ìtẹríba. Fún mi ní ẹ̀mí ìtẹríba. Mi ò fẹ́ jọra mi lójú, Olúwa. Fún mi ní ẹ̀mí ìtẹríba. Olúwa, fún mi ní ẹ̀mí ìtẹríba. Mi ò fẹ́ jẹ́ abáramúre jẹ. Ní orúkọ Jésù, O Lord God, give me the spirit of humility. Help me to be humble. Help me to be humble. I do not want to be an ungrateful person. For an ungrateful person, there's no amount of help you can render him. There's no amount of goodness you can offer him. There's no amount of favor you can give unto him. Oh, Father, if he surely gets to his destination place, he will assume that it is his wisdom. He will assume that it is his making. He will assume that it is by his own understanding. Oh Lord, I do not want to be like that. So therefore, give me the spirit of humility. Help me to be humble. Help me to be humble. I don't want to be an ingrate. Father, help me to be humble. Father, help me to be humble in the name of Jesus. For in Jesus' name, our Lord, we pray. Ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. The third prayer, àdúrà kẹta. It says, break me and remold me, so that I can remain humble under your mighty hand, O God. Break me and remold me, so that I can remain humble under your mighty hand. You know, there are many people, the position that we are today, the place that we find ourselves today, it is not easy to be humble. It is not easy to be humble because of the kind of power and the kind of possession that we have already gained. So it is not easy to be humble. So therefore, we need prayers to be humble. We are going to tell God, because nothing is too much. Nothing is difficult for God to do. God, we are going to tell God to break us and remold us so that we can be humble. Let us tell God to break us and remold us so that we can remain humble under his mighty hand. So that we can remain humble under his mighty hand. Open your mouth and pray. Ní èdè Yorùbá, a máa sọ fún Ọlọ́run, Olúwa, tú mi mọ́. Olúwa, fọ́ mi kalẹ̀ kó tú mi mọ́. Olúwa, fọ́ mi kalẹ̀ kó tú mi mọ́. Bàbá, fọ́ mi kalẹ̀ kó tú mi mọ́. Kí lè ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ lábẹ́ ọwọ́ agbára ńlá rẹ. Olúwa, fọ́ mi kalẹ̀ kó tú mi mọ́. Kí lè ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ lábẹ́ ọwọ́ agbára Olúwa. Bàbá, nítorí ìdí èyí, nítorí ìdí pàtàkì ni a ṣe fẹ́ gbàdúrà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwa láti bára wa ní ipò agbára, láti bára ní ipò ọlá, nípò ńlá, níbi gíga. Torí ìdí èyí, a ò ní ìtẹríba mọ́. Kò sí bá ṣe lè tẹríba. Kò sí iye ọ̀rọ̀ tó lè sọ fún wa. Kò sí iye nǹkan tí ìjà tó lè dojúkọ wá. A lè tẹríba. Ṣùgbọ́n kò rọrùn náà. Irú ẹni bẹ́ẹ̀ fẹ́ tẹríba, kò kàn rọrùn ni. Torí àwọn nǹkan tó ti ní, torí ipò tó wà, torí agbára tó ti ní, kò lè tẹríba, kò rọrùn. Ṣùgbọ́n pẹ̀lú àdúrà, kò sí ohun tó ṣòro ṣe
lọ́dọ̀ Ọlọ́run. Kò sí ohun tó ṣòro ṣe fún Ọlọ́run, kò sí ohun tó ṣòro ṣe fún Ọlọ́run, torí pé kí ni, ó yẹ ká ga jù bẹ́ẹ̀ lọ. Ibi gíga kan dẹ̀ wà tí à ń lọ láyé yìí tí a fẹ́, torí náà tẹríba. So a máa sọ fún Ọlọ́run, Olúwa mo fẹ́ kó fọ́ mi kalẹ̀, mo fẹ́ kó tún mi mọ́, Olúwa kó sì fún mi ní ẹ̀mí ìtẹríba lábẹ́ ọwọ́ agbára ńlá rẹ̀. Lánàá kó gbàdúrà, Father, in the name of Jesus, in the mighty name of Jesus. Oh Lord, break me. Father, break me and remold me. Oh Lord, break me and remold me and help me. Help me to be humble. Help me to be humble. Break me and remold me so that I can remain humble under your mighty hand. In the name of Jesus. Oh Lord, break me and remold me so that I can remain humble under your mighty hands. In the name of Jesus. In the mighty name of Jesus. Father, I know it is not by my making, oh Lord, that all these things can be done. It is only by your impact. It's only by your power. It's only by your word that all these things can be done. So therefore, Father, break me and remold me so that I can remain humble under your mighty hands. In the mighty name of Jesus. Olúwa fọ́ mi kalẹ̀, kó tú mi mọ́, kí lè ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ lábẹ́ ọwọ́ agbára ńlá rẹ ní orúkọ Jésù. Olúwa, gbogbo ohun tó ṣòro ṣe fún ẹ̀dá kò ṣòro lọ́dọ̀ Ọlọ́run. Olúwa, ó lè ṣòro fún mi láti ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, ṣùgbọ́n kò ṣòro fún ẹ láti fọ́ mi kalẹ̀ kó tú mi mọ́. Bàbá, fọ́ mi kalẹ̀ kó tú mi mọ́, jẹ́ kí n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ lábẹ́ ọwọ́ agbára ńlá rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Now the fourth prayer, àdúrà kẹrin tá fẹ́ gbà. The fourth prayer we are going to be praying, lákọ̀ọ́kọ́ ní èdè òyìnbó. First of all, in English, says, Father, exalt me in due time. Father, exalt me in due time. In Yorùbá, ní èdè Yorùbá, ó ní bàbá, bàbá gbé mi ga ní lákòókò. Bàbá gbé mi ga lákòókò. Bàbá gbé mi ga lákòókò. Bàbá gbé mi ga lákòókò. Now we are going to open our mouth and pray. Oh Lord God, lánàá kó gbàdúrà. Oh Lord God, exalt me in due time. Father, exalt me in due time. Father, exalt me in due time. Olúwa gbé mi ga lákòókò. Olúwa gbé mi ga lákòókò. Bàbá gbé mi ga lákòókò. Father, exalt me in due time. Father, exalt me in due time. Father, exalt me in due time. In the name of Jesus. Father, exalt me in due time. Olúwa gbé mi ga lákòókò. In the mighty name of Jesus. For in Jesus' name, our Lord, we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Now, we are going to try to make this brief. This is the final prayer. Nísìnyí, a máa ní láti ṣe lè ní ráńpẹ́ torí pé àdúrà tó kẹ́yìn lélẹ̀ tá máa gbà ní òní yìí. We are going to tell God, oh Lord, everyone that you use for me to get to my Canaan on time, Lord, every day of their lives, continue to perfect them, and they will have no limit in Jesus' name. Let me repeat again. Oh Lord, everyone that you use for me to get to my Canaan on time, Lord, every day of their lives, continue to perfect them, and they will have no limit in the name of Jesus. Open your mouth and pray. Ní Yorùbá, ní Yorùbá, a máa gbàládùra pé Olúwa gbogbo àwọn tó lò fún mi, Olúwa gbogbo àwọn tó lò fún mi láti dé ilẹ̀ lérí lákòókò, láti dé ilẹ̀ lérí bọ̀rọ̀, láti dé ilẹ̀ lérí ní àkókò. Olúwa, ní gbogbo ọjọ́ ayé wọn, Bàbá máa dá wọn ní pípé. Olúwa máa ṣe ọ̀rọ̀ wọn ní àṣepé. Olúwa máa ṣe tiwọn ní àṣepé. Olúwa máa ṣe tiwọn ní àṣepé. Ní orúkọ Jésù, Olúwa máa ṣe tiwọn ní àṣepé. Kí ayé wọn, Olúwa, kó má ṣe ní ìdíwọ̀n. Kí ayé wọn kó má ṣe ní ìdíwọ̀n. Olúwa, kí ayé wọn kó má ṣe ní ìdíwọ̀n. Olúwa gbé wọn ga. Olúwa máa gbé wọn ga ní orúkọ Jésù. Lánàá kó gbàdúrà. Father, in the name of Jesus, in the mighty name of Jesus, oh Lord God, everyone that you use for me, everyone that you are using and you are about to use for me to get to my Canaan on time, oh Lord God, I pray that you continue every day of their life to perfect them, continue to perfect their ways, continue to perfect their homes, continue to perfect their lives in the mighty name of Jesus, in the precious name of Jesus Christ. Oh Lord God, they shall have no limit. They shall have no limit in the name of Jesus. Only you shall be their limit. In the precious name of Jesus. Ní orúkọ Jésù, Olúwa, gbogbo àwọn tó ń lò fún mi, gbogbo àwọn tó ti lò fún mi lẹ́yìn, àtàwọn tó ṣì máa lò fún mi lọ́jọ́ iwájú, láti dé ilẹ̀ lérí náà. Olúwa, Bàbá, ní orúkọ Jésù, torí pé èèyàn yín ni wọ́n, ọgbọ́ràn sí ọ̀rọ̀ yín lẹ́nu. Bàbá, máa ṣe ọ̀rọ̀ wọn láṣepé. Bàbá, máa ṣe ọ̀rọ̀ wọn láṣepé ní ayé wọn, ní ilé wọn, ní ẹbí wọn. Olúwa, ní ọ̀nà wọn, Olúwa, máa ṣe tiwọn láṣepé. Olúwa, máa ṣe tiwọn láṣepé. Máa ṣe tiwọn láàbọ̀. Olúwa, máa ṣe tiwọn ní àṣepé. Máa ṣe tiwọn ní àṣepé kó máa gòkè sí, kó máa gòkè sí. Olúwa, kí ayé wọn kó má ṣe ní ìdíwọ̀n.
káyé wọn kó má ṣe ní ìdíwọ̀n. Olúwa kó máa gòkè sí, kó máa gòkè sí, kó máa gòkè sí. Ìwọ nìkan ni kó ga jù wọ́n lọ ní orúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa. In the mighty name of Jesus Christ our Lord we pray. Amen, amen, amen. In Jesus' name, fire. If you believe that God has answered your prayer, and you know that the God that we serve is a living God, nothing is difficult for him to do in your life. Your own situation is not difficult for him to handle. I want you to meditate on this word that we have shared today. I want you to also study that scriptures, those scriptures that we read, the book of Proverbs chapter 13 verse 13 and the book of 1 Peter chapter 5 verses 5 and 6. Let's study them when we are on our own, so that we can understand them more, and I pray that the Holy Spirit will open our eyes and our minds of understanding to know them and to follow them accordingly, in the mighty name of Jesus. In the mighty name of Jesus. Thank you very much for joining us today. Thank you very much for watching this video, and I pray to God that the Spirit of God will never depart from you, in the precious name of Jesus. Go in peace. In Jesus' name, our Lord, we pray. Amen, amen, amen. In Jesus' name. Mo gbàládùra pé bí ẹ ṣe ti bá a ká lọ́nà ètò yìí, tẹ́tí wò wá, tẹ́tí gbọ́ wá, Olúwa gbogbo ojú tẹ́ fi ń wò wá láyé kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní dí. Lórúkọ Jésù, Ọlọ́run á túbọ̀ máa jẹ́wọ́ agbára rẹ̀, á túbọ̀ máa jẹ́wọ́ ara rẹ̀ ní ayé yín lórúkọ Jésù. Ẹ túbọ̀ máa ka àwọn ìwé ẹsẹ̀ Bíbélì tí a kà ní ọjọ́ tí òní yìí. Ìwé Òwe ẹsẹ̀ kẹtàlá, orí kẹtàlá ẹsẹ̀ kẹtàlá, àti ìwé Pétérù kínní orí karùn-ún ẹsẹ̀ karùn-ún àti ẹsẹ̀ kẹfà. Ẹ túbọ̀ máa kà á, tẹ́ bá ti dá wà, ẹ túbọ̀ máa kà á. Mo ti gbàdúrà pé Ọlọ́run á fún yín ní ẹ̀mí mímọ́ rẹ̀ láti kọ́ yín ní ọ̀rọ̀ rẹ̀, láti fún yín ní òye gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run sì ní padà lẹ́yìn yín. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.